togbe wa wa David Emi on togbe wa wa dewe tagba ise olowa wa Allah ta'ala ise eleda wa Allah ta'ala ise alao yi o Allah ta'ala ododo ti de irapama ododo wobi irapama ododo wole kirapare. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innal muttaqina mafaza hadaika wa anaba wa kawaiba turaba wa ka'san diyaqa la yasma'una fiha lagwa la kidhaba jaza'an min rabbika hata'an isaba rabbi samawati wal ard wa ma bainahuma rahman la yamlikuna min khitaba yawma yaqumu ruhu wal malaikatu saffa la yatakallamuna illa man adna lahu rahman wa qala sawaba dhalika al yawmul haqq faman sha'a attaqadala ila rabbihi ma'aba inna andarinakum azaban qariba yawma yanzul maru maqaddamat yada wa yakulu alkafir ya laytani kuntum turaba sadaqallahu alazim. Allahu akbar. Ntolo npin fun kaloko ya toto sira won ustaz wa muhammad al jami olo ni je sisi lai lai wala la hawla wala quwwata illa billah gogo joko le kan si olohun wa o Ramadan esi ba o jama ni se gba wa si bi wa si mefa na gba ni last year lodo yin na won si tun gba be olohun ba o ni pin yin nipa olohun o ni tu yin ka ko wa ni je ko re yin lai lai tori wipe ki se po na wa nle sugbon igbiyanju ni olohun bo tun bo pa pada o yo tun bo ma ba se ni rorun la ilaha illallah. Ramadan odun yi tolohun ko ba wa lai olohun ni je ja se mo fun wa olohun wa je ka ri ere je nbe ko ni je a fi bi panu lasan musolana ni ma ko gimu ni oto ni afel oto ni awa gbo wa si oto ni awa wa si elomi ma wa wa si ni ko wa gbo wa si elomi si ma gbo wa si elomi wa gbo wa si ni eni ba wa gbo wa si ni ori nkan mu lo ninu ntan ba so sere to kan wa wa si isira komo duro nje komo duro nje odo ko loyun lana la yila elomi oro nje o si tori bana ebe mi o ba ro nje mu lo le mo ka bana yin mu lo le eda ko si o je bana ni abi e sa so obora o wa wa si nu ko wa to wa si eh ta poli awọn bọ sọdọ awọn sẹẹsì wa láti tẹsíwájú torí ọjọ náà ń lọ àsìkò sí dúró afa abdul wa sí ojú òní ká wa ká bọ táwọn hò ń léwẹ ẹ bá pe àwọn sẹẹsì wa bá a ti mọ ń pè wọn bismillah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ani sọ ilé ya di ilé pẹ ọwọ kí ilé ya ilé ya ni ilé pẹ ni àwọn èèyàn sì ń ṣe òsáàsì wọn ò gbọ́ wọn yé wọn ń gbọ́ wọn yí ni a máa dúpẹ́ fọ́nà tọ́nà jẹ́ ká a máa gbọ́ wọn yé ẹni tó sì ń gbọ́ wọn yí náà kọ́nà kó bá tún láàka ìwọ̀n ṣe kó lè máa gbọ́ wọn yé kó tó dáadáa. Àwọn òsáàsì wa àwọn alágbòmòrò fún gbogbo àwọn tí wọ́n fẹ́ là tí wọ́n fẹ́ ga ọmọ kan níjó ní ilé òun náà bẹ̀rẹ̀ sí ní òsáàsì bú lórí facebook mo wá wo view ẹ òun náà wá ní view rẹpẹtẹ mo ní agunmu òun ní sars àṣìṣe mìíràn bá ti fẹ́ fọ́n jùlọ ẹ lọ kémi náà mú sars ìbú lónìí ẹ àmọ́ náà wà ní jẹ́ kémi so ìbú látara bẹ́ẹ̀ abẹ́ ọlọ́run fún àwọn sars wa àárín yín báyìí ni wọ́n ń dùn ọlọ́run sì ń fún yín ní làákàyè tẹ́ fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ ọ̀rọ̀ má da làákàyè yín yúru inú orí báyìí tẹ́ fi pe nǹkan míì lọ́lọ́run lẹ́yìn àlá ọlọ́run ní fi sin lórí èròkèrò tí ó mú yín tẹ́ fi pe nǹkan míì lẹ́sìn lẹ́yìn ìsìlámù ọlọ́run ní fi kún yín
erokero ti o wa mu yin te fi pe nkan mi lanabi fun wa olorun ni fi ru be olorun fi sin le mi ara buru won pe biriko to ba e pe biriko to olorun ni gbadu awon le lori sas olorun si ja na bo leyin ola bismillah na atoyna amana rahimina atoyna kal kausar fa salli li rabbika wa nari na shaniaka wa labtara amin ana ni abati afi ati akuni tafdar ko fadilatu sheik alhaj alustaz al-imam khalifa muhammad jami'i adegun la baker christ omobo ali aka olotu ajagunwa kiri of africa akogba jesus of nigeria the doctor of bible and quran the surgeon of bible and quran sirika agbesinga of ilorogun sirika agbesinga of amkoko sirika agbesinga of nigeria christi ti obi jesus abu muhammadu ajagunwa madina of ilorogun ajagunwa madina of amkoko ajagunwa madina of nigeria apashewa vizaratul akida of set international baba baki na igogo ni kinua ya islamu bumbu izalatul akida of set international and the new sensational lecturer for the new millennium baba أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Kasiami lẹ́kan sí. Gẹ́gẹ́ bí ṣe wa, a máa sọ pé ká lè jọ kan là wá ń ṣe. Lè jọ kan là wá ń ṣe. Àwa kò wá takò ẹ̀sìn. Ká lè jọ kan là wá ń ṣe. Ká mọ lọ́hún lọ́kan. Mo sì ṣe sọ fún wa. Amala lọ́kan. Jésù ṣe sọ fún wa. Amala lọ́kan. Àmọ́ ṣe sọ fún wa. Kájúkájú ẹsẹ̀ wá sí lẹ́sìnṣe lánàá. Ẹ̀sìn ni oko wa ko. Ìwà ni oko wa ko. Ohun kò hùn tá a lè dọ́ka fi gbẹ̀sẹ̀ ga ọ̀la. Ìpọ̀kípọ̀ tá a lè wà. Ká fi gbẹ̀sẹ̀ ga ọ̀la. Ẹ̀tọ́ sí Ọlọ́run. Àwọn aṣọpẹ́ folú wa. Àwọn akẹ́rù ẹ̀tọ́ mọ̀ náà. Ìtọ́pẹ́ ọpẹ́ ni ọ̀la. Aláàkì ìṣọ́rí rẹ̀. Ọ̀la. Allah.
awa ami o serire ala ala so fi wa mala ko ni si wa mala ami so fun olohun alhamdulillah ajago fun olohun alhamdulillah ajago fun olohun alhamdulillah rabbil alamin mo ki imam wa ni ajegunle korodu bi ton je che imam ajegunle bambam mo ki ogun afa ti o wa nibe mo ki aba wa lamunigun olojari gbe amen mo de ki baba bale okolu olojari gbe sa amen mo ki alaji wa abdurrahim ajibaye olojari gbe sa amen mo ki ogun afa so wa ngale e ma bi ni ko sasiko ni o mo de ken ya ba kana mo ki ata npo mi lokere ati ata npo mi ni nsumo mo ki wa pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ni osan yi en ta be bara wa so pupo wa ti gbori ba anfani yen ko nse fa ta wa lori joko yi pupo e awon ton bo aladugo ton bo ani okere la fe kon je pupo anfani yen la se wan fi aye ibere ati idahun sile ni osan yi gbogbo en to ba ni ibere eyo kan tabi meji ki won ma kole won le to so agi bayi danti Eto lan kan si bo won lo ni pe won ni ta fe so le lori awon ara adugbo lo wulo fun ju eyi to ma wulo fun awa ma kon fi yen kun die ni iyen ni oro Ramadan ati eko ti Ramadan fe ko wa loto ati gbo orisirisi wa sinu awe le ita ati gba koja ati ita ngba lowo lowo kọlọ n jẹ ke tó n bọ ṣojú ẹmí nìkan kọ wa amen gbogbo wa lọ ni pé ijó àti gbó wà sí Ramadan ta ti gbó tẹsír ijó ńlá pàǹgbèsè ayé wa aráṣá ṣáwọn ìwà tí Ramadan te si ko fun wa ti jeta ti jerin todun mewa seyin ti si di eyi ta gba ko to kan eleyi nje gbese aye wa yi pada arasa ti aye wa yi pada sotun eyi ta wa n gba lowo yi ti ilẹ̀ bá ṣe lálẹ́ yìí bá ẹnìkan kan wá toró ṣe dandan kí ilẹ̀ ṣú bẹ́ẹ̀ni ó pọn dandan fún ọlọ́run kí ilẹ̀ ṣú lẹ́nu bẹ́ẹ̀ni ó dẹ̀ ṣe dandan fún ọlọ́run kí ilẹ̀ ọ̀la mọ́ bọ́ kò ṣe dandan fún ọlọ́run kó jẹ́ kí ilẹ̀ ṣubọ aláyé bẹ́ẹ̀ ni
wọ́n lẹ ṣe rán fọ́lọ́hún kí ilẹ̀ ọ̀la kó mọ́ bá aláyé. Allahu akbar. Ó túmọ̀ sí wípé Yorùbá tún sọ̀rọ̀ pé ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfiyèsí. Nígbà tá a dìbò Buhari, ó dàbí ọdún mẹ́rin ò ní pé mọ́ ni. Bẹ́ẹ̀ni. Ó mà sí pé. Ó pé. Bẹ́ẹ̀ni. Ẹ gbọ́ mi yé. À ń bá yẹ. Gbogbo àwọn tó rò ó pé á, mo dé ọdún mẹ́rin àpádàrà. Ẹlòmíì ò rí kankan dá tó fi di àná. Ìjọ ni next election náà, wọ́n lọ next week, yéèyì! Ìyẹn là báwọn sí púpọ̀ àwọn èèyàn ń ké ìyàwó tán wọlé padà. Tó rán ti ọdún mẹ́ẹ̀gẹ́ bí ọdún mẹ́jọ bíi mẹ́wàá, ọlọ́run le gan o. Allahu akbar. Ṣé tí o bá rí ìnira tí o bá rọrùn sùn, alẹ́ máa ń kú gan-an. Alẹ́ máa ń gbòmí. Kò ṣe é rí. Òru á gbòkú. Tó bá rọrùn sùn, àgò kan ṣe é lò. Kí ẹ má jẹun sùn. Kí ló dé? Ní da yìí. Inú ìṣèwá slow báyìí náà kò rọrùn sùn ni. Bọ́n tó bá gbádùn oorun. A rò pé irúgọ́lọ́gbìn ilẹ̀ ti yá a mọ́. Ó gbádùn oorun ni. Àlàáfíà ń bẹ lára rẹ ni. Bọ́ọ̀rọ̀ ayé ṣe rí náà nìyẹn. Ramadan náà ń bọ̀. O ní 21 lé ni o. Allahu akbar. Mẹ́rin ló kù. Okùn mẹ́jọ àbí mẹ́ta. Okùn mẹ́jọ àbí mẹ́sàn-án. Kọ́nu méjèèjì ni. Ìsídà 29 or 30. Ìbéèsì máa ń wá ni pé ibi táwọn ẹjọ́ dúró yìí, ìjọ ti wo rẹ́kọ́ọ̀dù gbèsè ayé ẹ̀, ṣé o ti máàkì ẹ̀? Àwọn iṣẹ́ aburú wo ni Ramadan ka mọ́ ẹ lọ́wọ́? Mélòó ni wọ́n? Mélòó ló ti já dànù ń bẹ́ẹ̀? Mélòó ló ṣẹ́kù? Tó o bá tí ì ṣe, tó o bá dé ní alẹ́ yìí, lọ mú pépà àti ìwé kó lọ kọ́ ọ lẹ̀. Tó rá ṣe láǹfààní gan o. Tó lọ́bọ̀ tún ní sí eléyìí tó rí. Ó sì rí bọ̀ ti pé tó fi di ọjọ́ tèmi. Ó ṣe é ṣe kẹ́mi ẹ má gba eléyìí já o. Ó ṣe é ṣe mí ṣépè fún ẹ o. Kẹ́mi tèmi ni má gba eléyìí já. Bẹ́ẹ̀ni. Tọ́lọ́ bá yẹ ká gbà já. Kí ló fún wa ní ìdánilójú pàápàá tọdún tó ń bọ̀? Ọlọ́run já jẹ̀mí lọ. Àdúrà ni. Ọlọ́run lè gbà, ọlọ́run lè má gbà. Tọ́lá ọkọ̀ àdájọ́ ṣàdúrà ní last year. Bí ìrántí ẹnì kankan mo rántí bàbá kan tó máa ń ṣe dínú Aki. Aki san mí. Abdulrasheed. Ṣé báwo ẹ ń bọ̀ lọ́kú? Allahu akbar. Bẹ́ẹ̀ni. Àjọ ń pèpìà ni. Nígbà tá à ń rí ìjà wá àti mọ́, àwọ̀ ẹ ń bọ̀ náà ni. Ṣé irú àwọn ikú yẹn kó àdánwò ni? Tóyígbà tó dé sí yẹn ò dáa. Tọ́wọ̀ sí ń balẹ̀ pé yes, oṣù tí màá túbá ló wọlé bọ̀yì. Ẹ gbọ́ mi yé. Tọkàn ti ń balẹ̀ pé ó ṣùọ̀ pé tí ń bá fi gba Ramadanu eléyìí máa jáwọ́ nú ẹ̀ṣẹ̀. Ọlọ́run lójú ẹ lórí o, ẹ̀mí ò ní gbà. Ètèmi àti ẹ wáyé lọ́pọ̀tunítì yìí, báwo la ṣe ní miss use ẹ̀?
o ku die o gbogbo ta nso yi to abi Sunday oju wa ti ma ka o a ti ma wo pe odun ko la odun kan sun la ko pe mo awon ko si e si fe ko lo ko se nti o fe lo lo la npa fun la lo ni ni awon kan wa ni a awon da ko ni lo bu eni kan like e e se ni kan like bi abi te ba ran to like awe ko ni ti o je ni tolorun ti e wa ni oduro ni bo ba gba ta ti tan to te si waju eh nolo ni oduro bo ba fi olo mo gba lo ah emi me fa ninu sha wali eh bo ba to continue to ba ri 2017 gba eni kan ni so 2015 gba to ba di eh duli khoda ba duli ja ba wa to di mo bere ma ko ramadan lorun ma paro fun wa abi lo mo jo don ko yin le nje eh alejo to e ba mi pale mo ba alejo to fe pele eh to ba nbo wa ba ala mi to ma wole to ba na da bi ko mo ja iro osi ejo ma gba yin ani a awe ba wo nle ta lo ja wo ile ta lo fe abi de gba tin ti e gba lo la mo o la mo wa lorun Olorun se Olorun se ma fi kuti basi ko a fi pa ma gba eh tu wa pa we ja bawo da lo da gan e ko ma fi kuti basi na ko a ro ka ma gba gba bi a ni so pa we suna ni kilo kilo bi baye rajabu je awe arugbo ati shabanu malawi arugbo ina arugbo lo ngba solo pe lawe arugbo arugbo lo mele gan ni ngba ko ye mi o eh gbo mi ye agbaye ko ti ba gangan lo fi de wa that is ko te wa lorun agba kamu ni o de mo ida to da o mo wi pe ti o ba si ku ti ba lekun si amu yen si anigba be ni tani kan ni bi ko ma wole ko ma jade mo e ma ton ayin je bo won lo ike o si wa wole o de ma jade iyen sure bo bo si wa wole be mi ati eyi e ya lo check record wa o melo lati melo ti bole ninu epe enu wa la ni se mo tayi ko laye anfani ki lati ri lara mi lo si bole ninu isina ta nse ta ni para sinu emo tayi ko laye melo lo ti bole ninu ibinu ala muhammad sallallahu alaihi wasallam oigo salagbara ko je to le te ibinu emo le e gbo mi ye o nsa alagbara ni mi iro o se to ba ri nton bi enu so le gbe mi so le gbe ibinu mi eko ti ramadan wa ko wa niyan o ka ma gbe ibinu mi ana mi to so pe to ba n gba awe te n ba baja so pe mo n gba awe ana mi mo to so ko fe so wa ri jagidi jagbon ni o fe ka n la moju kuro gbogbo ọrọ kan lèèyàn ń fèsì bẹẹni ẹ gbọ mi yé sọrọ tí o lè sí ṣùgbọn gbogbo ẹkọ lè fèsì sí kò sọrọ tí o lè sí o bọ tó bá ń fèsì a máa prolongi ọrọ yẹn ni tó bá sọrọ o fèsì o náà tó fèsì ẹ máa jèsì gbàtà ìyàtà rẹkọọdù àṣebíyàn bá dákẹ ọlọwà máa gbèjà wà láìtàláì ẹkọ akẹkọọ mo ṣe yín yẹn nínú ọrọ dákẹ yìí o akẹkọọ now so o tun mo si wipe ara ẹkọ ti ramadan ma ko wa ni pe a gbọdọ ma binu sodi o n lọma keyan binu bẹẹni yoruba le pari ọrọ yoruba ni laaka yi gan o to ma kan fẹ go a lọ ma parọ fun wa yoruba ni ọmọ aleyan lo ma rinu ti o ni bi bẹẹni mo n bọ yoruba le gan o
Yoruba. Wo ba bi oda wa ma binu. Won ri pe ni kon binu. Won ba so ko gba. Yoruba ni a. O ye ko binu. O ye binu. So pe ni e ma dun. Yes. O no ba tun sori gege. Ma wori. Won in fact bale. Te ba si bale logo ko yo ma ble. O to be ju be. O to ba ju be lo. O se ju oda. A ko da ko la mi to le gba. Yoruba ni bo ta ba tu wa wo na Yoruba kan na ni o Yoruba do won ti oko ti e si waju be ni pe bi inu yen daada bi bi ibi to la pere o wa ni we se wa ri be se wa binu to na o ma le yan la tun ma be ti o tun ni igba iwo si ni fe jo ma o le ni fe ma le suppose oko pon ile be ni ma wa ka buku ni tun won Yoruba le go Yoruba e di yet big gun Yoruba e di to pin ni o du lede eun ti amada wa ko wa gogun niyan pe lo to ke ki yan binu bo ma ki binu e ko ja ala ma binu o tan ma jade tan to ni ni ju be lo so ara awon e ko ti amada ma ko wa niyan o la akbar emi ti ko temi o bẹẹni iwo na ko ti e o to emi ti ko eko temi iwo na ko eko ti e toro seese ko ma gbaja bẹẹni o de seese ki to ma ba e laye Allahu akbar opportunity to nisin ni ko pin ni mi to joko si yen pe wo Olorun awon se aburu bayi mama kele mi e moyoko to le ma dale e to dale ndo to ngba lowo yi o le ma dale bo se da ba se ri lo se da ma gba pe dollar ma fi da 9 seconds iyan je ti Ramadan iyan ta wa ba wa ni ni olugbala laarin Olorun ati Jesu tani olugbala laarin Olorun ayidani ati Jesu sele to ma bi na oro bayi ko ni awon challenges latodo Christian kìbá tí kò wá tó láwọn ẹ̀ṣẹ́ christian christian bá pé jésù ní tóun kò kàn wá bọ́n tó kò wá ni pé wọ́n tún ma wá ń príṣì ẹ̀ fún àwa tí ó kàn àwọn ò ní lórí láyà a ní lórí láyà ká wá lọ bá christian ní ṣọ́ọ̀bù ẹ̀ àbínú ilé ẹ láàárọ sunday pé wà gbà sílámù o àbí láàárọ jímọ tó bá gbà sílámù ò ní rọrùn wọ o àbí láàárọ jímọ kákọ ṣe jáwọlà káàkiri àdúgbò gbogbo jáwọlà tẹbílíìgì kò kọjá lé mùsùlùmí lé mùsùlùmí náà ní títí ń kírun tẹ́lẹ̀ náà ni mùsùlùmí tí ò wá mọ́ ọ láàárọ yìí àní láti wá láàárọ yìí kírítà rí jáwọlà lé mùsùlùmí wá ń ṣe àparí àbí ilé ọ̀ṣẹ́ bọ́ bàbá ológun ẹ̀gbẹ́ lè wà nílọ́ba bọ́ kírísítẹ́nì kò rán wọn o a lọ bá àbọ̀ ológun ẹ̀gbẹ́ lé ẹ̀ a lọ bá mọ́ọ́mù pé afẹ́bá ń sọ̀rọ̀ olúwa òun ò ní ká ẹkún pé ẹ̀sìn kan ló ń ṣe kò kán ó gbàgbọ́ pò sí lójú ọ̀nà tọ́lọ́hún bẹ́ẹ̀ni torí pé àìgbà jésù olùgbàlà ẹyin kò sọnà fún ẹ nítorí ẹjẹ ó sọ bẹẹ rí nínú Roman chapter 10 verse 9 ẹrí ẹ nìyẹn o. Paul wípé bí Paul sọ pé bí o bá lè jẹ́wọ́ ní ẹnu rẹ pé bí o bá lè jẹ́wọ́ ní ẹnu rẹ you can confess with your mouth tí o sì gbàgbọ́ láti inú ọkàn rẹ wọ́n wípé bí ìwọ bá jẹ́ ó ní ẹnu rẹ̀ tó bá jésù ní olúwa
is Lord. Pe Jesu ni Oluwa ti o si gbagbo ni oko re bi ati jide kuro ninu oku bi a jide kuro ninu oku a gba ola o de ni igbala e get igbagbo Christian yen won le fe make sure wi pe gbogbo yin le ni iyen lo je ka ma treat topic yen koko wa into the Quran yen o elomi ania kilo kan won be you keep Quran o to won ni kini bible kan kan pelu into the Quran yen o to ta ba wo oye eyan to wa in church kini e ma pa mi lekun lo je pe ti ma so ngba mi nuko ma gidi bi mi ni pia sha wa okay sha yen a muslimi awa la fe o merin marun mefa meje mejo lawon to tu te lo fi olodun daye ye o tori yawo merin ni olodun gba wa laaye ka fe to je faridu to olodun wajibu ko donoko ni ko fe merin o bonu qurani merin lo gbodo fe o si gbodo fe koja merin bo ma lo ni pe awon to alo yi kokoro no wa na ni wa ma fe merin wa fe marun wa fe mefa wa fe meje in to ma tun fun won ni pe yigi merin lo le so awon so gbe ma wo le so yigi won hmm ni to ma n cho ya yin sini yen o e ma si mi gbo o mi o so wi pe ka ma so igi obirin o kon tun lo court yen sin o ma tun court yen sori agboro ma soro ka la ka ma yo ni bayi lo ta wa yi awon koko la nba soro e mo koko la nba mo koko la mo koko to lo le ye nti mo so yin pe mo la awon to ma nfe merin marun mefa meje mejo meson mewa dori 32 ni awon alaji wa to kun yo ni awon alaji wa emo 32 la won ni mentality won ni pe igi merin lọlọrun fọwọ si pe wo so fobirin irori won ni yen o atawon ti pa e ba tun ka awon yen o lo nka bo e ma to ya Quran yen ni yen o itukutu no tun o itukutu nontu tori pe aya kan anu kuni tolorun ti da ko yawa tolorun soro anabi pe lawon yawo e olorun wa ni wo ni kan la safani ru e fun so yen ti ki awa yen ti ki wa pe ko jo o a le fe koja merin a le fe koja merin ba si wa nfe merin na to into abi mu iyale iyan yale ko si yata gba na ni yale be ni ta lo ngbe ta ko si to be bi omo merin abi marun o sure ko se ko wa fa be bi merin ti e na a be bi ku pe e mo to se ma bi iketa na fa bi merin ikena fẹ́ bí mẹ́rin ajẹ́ 16 ẹ má blame àwọn obìnrin yìí o wàhálà tí ọlọ́run dálẹ̀ torí wàhálà ló máa jẹ lọ́dọ̀ ti wa wàhálà ni pé ẹ gbọ́dọ̀ pin ogún kọ́mọkùnrin gba méjì kọ́mọbìnrin gba ẹyọ kan ṣẹ̀gbẹ́ alákùnrin nìyẹn báyìí gígùn nìyẹn ẹjọ sóbìnrin tó wá bí ẹyọ kan ṣẹgbẹ tiẹ ti bá ní ọkọ tọkọ bá kú ogún tí ò tó kankan láṣẹ máa tiraka púpà fẹ́bọ̀ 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 kò tó mi máa ń pariwo ogún ni sóbìnrin ò dá lọ́mọ ni sóbìnrin ìṣọmọ ni ọmọ ni wọn náà kó làwọn obìnrin míì dájọ ọmọkùnrin lọ.
Benny. Far, far. But only key. Oh, good. You want half on your white door door. Baba, one. Oh, didn't see. Oh, Connie. Il y a comment là? Oh, Moussine, mais y'a qu'un. Tu vas faire y'a woman. A bi omo 16 amade o de paper kama ti wa sa ton cross olon lenu ton fe ju merin lo omo tiru won yo ma wo bi 40 50 a lo bi 60 ni en kan jo kan o lo mi ti ma kan won o ti wo 26 mo wa yi ah okunrin kan ni o na se o ni omo 26 o da je muslim aye lati mu pe e wa bi wa lere shosha ati moshalashi ewo ni ma kuju ladugo yin gan la jegunle ta wa ewo lo kuju christian o le feju yawo kan lo be ni eyo kan so ni Christian to ba fe yawo eyo kan lo bolo fe be ni to ba fe ko je eyo kan won ni ka kun Christian rara to ba fe ran omo o bi mo pin a iru eri yawo abi mejo o ton o bi mo pin mejo o like omo niyan to yawo kan ni ejo de lo mo bi o le bi eyo kan pere eye ran to ewo bo to ni binaton omo kan se lo ni omo kan obirin de ni obirin kan se lo ni eyo kan e wa gbe si la kai omo ta won bi o to ti wa o si wa je pe shoshi ti won lo ku ju mo sa si ti wa lo bọ́nà ti rẹ́rọ̀ ta ni kúnjọ ti wọn ta ni dìjọ ti wa kù ṣẹgbọ́n àlọ́ ṣọ́ọ̀tì jù àlọ́ ṣọ́ọ̀tì o àwọn ọmọ tá à ń bí àárín wọn tọ́ torí pé wọ́n gbàgbọ́ pé olùgbàlà ni jésù alá muhammad sallallahu alaihi wasallam iye ṣe olùgbàlà torí pé ọmọ à ń ka àkọ́kọ́ fáwọn ọmọ yín kírísítẹ̀ kan ti kà fún mi rí nínú Quran 46 verse 9 a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim torí kí wá ni pé ni olùgbàlà ọlọ́run ni àbí jésù torí kí wá nìyẹn o ẹ má rẹ̀ ní ìbéèrè kó máa gbaradì a fẹ́ mọ olùgbàlà ta ni ó gbà wàhálà lọ́wọ́ ogun ayé ni o abogun tọrun torí ogun tọrun ni kéèyàn má rí ọ̀run wọ̀ bẹ́ẹ̀ni ogun tayé ni káyé polúkúrúmuṣu o mọ̀ ráyé gbé méjèèjì náà ta ni ó là wá mo náà máa ń kó ti àyà kan fún wa 46 verse 9 tọ́lọ̀ ń sọ pé bísímìláhì rahman rahim ọlọ́run ni kul sọ pé má kẹ́ńtò bíbí àyìnmínà rọ̀ṣúlì àwọn kírísítà máa wá sọ pé ànọ́bì sọ pé irọ́ o ànọ́bì yẹn sọ ọ̀nà kùránì o bẹ́ẹ̀ni kùránì ọ̀rọ̀ ọlọ́run ni tí ò sí ọ̀rọ̀ èèyàn nínú ẹ̀ rárá pàápàá ó dàbí tọ́bi ìdìbéèdì mẹ́lọ ṣe lọ́nìrọ̀ lẹ́yìn dìbéèdì òyìnbó yẹn kó dàbí tí ìmọ̀ ti máa sọ ẹ no ẹ gbọ́ ẹ mọ̀ díẹ̀
eyin o si ma bi mi lere pe kini Qur'an so pa bibili se to bi kini yen bibili kini Qur'an so npa bibili ah kini kini so na kini ani ko ti ye mi to yi pe Qur'an o so npa bibili ra ansa ni yen gagan mo lo ba tan gagan mo le lelogun ti o la ni logun se ko la logun ara ko ko ni di aya yo kan ko ni di preparation ko ni di aya ewo ninu abi ki wa so ba bibeli ko wa so ba bibeli rara o da bo lo ba tan lo ba tan ta ba lo ile to abi ma fe pa abi ma fe mu atamo mi paro atamo atamo pe eja wo bayi eja wo eleyi a fe waste time we niye lati fi correct opolo ti bo ani waste time ko so won gba aya ko bu mi bo ka le ni time waste la se mu atamo atamo ojo ko jo ojo ko jo ki time fi pe bo po ko wa lori e ko soro ko si a fe sun rara ni a lo sun rara si ko sun lori e a re koko inshallah na ma re koko lo ninu rara yen na inshallah ninu rara ka fe lo sun yen na lati keko kul ma kuntum bidian min ar-rusuli Allah ni wa muhammadu sallallahu alaihi wasallam so pe gbogbo wa to ma ka aya yi fun e wa ni muhammadu so pe wa ko correct e na sọgbọ́n ò ti kà á lọ kí wá wo Qur'an yẹn mọ̀ọ́mọ̀ sọ pé kó tó dá lóhùn mọ̀ọ́mọ̀ kọ́ ló ń sọ̀rọ̀ gbọ́n tó sọ sọ pé ṣé sọ pé sọ pé lóhùn abẹ́ ta ló ń kàn máa ń di ẹ̀yẹn ìyẹn ni ọlọ́run sọ pé ìwọ mọ̀ọ́mọ̀ sọ pé máa dédé àmìnà rọ̀ṣọ́lì ẹni tẹ́ rí yìí o èmi tẹ rí yìí o má kó ń tó ń bèbè àrùn nínà rọ́ṣọ́lẹ̀ èmi ò mú nǹkan tuntun wá mi ò mú àdádálẹ̀ mi wá ẹnà mi ì mú nǹkan tuntun wá o àdádálẹ̀ kò sí bẹ́ àdádálẹ̀ kan kò sí bẹ́ tẹ́mi náà mú wá àmì sọ́rí tálọ́bì mú wá fún wa sọ fún wọn bẹ́ẹ̀ ọlọ́wà tẹ̀síwájú pé wà ní àdìrí má yóò fọ́ àlùbí wà láàbì kan ìní àtẹ́bẹ̀ ìlà máa yíra ìlà ìyá wà má ana illa nazirun mubin wọn ní ọgbọ́n ẹ̀ máa kó tí ẹ jẹ́ kó tí wọ́n ní alọ́mì sọ pé èmi ò mú nǹkan tuntun wá wà má àdìrí wọ́n á sọ pé alọ́mì sọ pé èmi mọ́tò náà máa ṣe fún mi àti bẹ́yìn náà èmi ò jẹ́ nǹkan o àfi olùkìlọ̀ lásán ẹ wà á kọ̀ ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ láti ìbẹ̀rẹ̀ torí pé tó bá kù tí ẹ̀ tán tẹ́síbẹ̀ sí ágíù kò ní ṣe kọ̀ ọ̀rẹ́ ẹ̀ṣẹ̀ mọ́ a lọ fẹ́ dọ̀ọ̀jì ẹ̀ nìyẹn tó bá ti wà ní point of correction ànọ́bì kọ́ ló sọ̀rọ̀ torí pé làákàyè ẹ̀ ni pé bíbélì jésù sọ pé lòun náà fẹ́ lò asi nu bíbélì jésù sọ pé olúwa wípé jésù sọ pé òun náà fẹ́ lò ni ó ti gbàgbé pé ẹnìkan ló kó ti jésù yẹn jésù fún ẹ̀kọ́ ló ń sọ̀rọ̀ ẹ gẹ́ẹ̀tì mi lára ìwọ̀n àdáàt jésù kọ́ ló tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ ká tún nìyẹn mú nígbà tí jésù ń lọ ó sì wí pé ta ló kó tiẹ̀ ẹnìkan ló kó sí jésù sọ wí pé sójú ẹ̀kọ́ ló ń sọ̀rọ̀ ká tún yọ̀ ẹ́ dànù ẹja tún fìyẹn kù
ema ja so bu jesu nberi jesu so pe won ni jesu so pe egezi mi agboye goda ko te won so pe jesu gangan lo so gangan o ko won ko ti eni to report you won report you eni opa oloba so ko le show won lo so ah asio so ro jesu yo se ta no bi lo so kurani ko so won ko so olorun lo so fun so pe so jesu na ko lo soro won ni jesu so pe ni won ni ta lo so be amo egbo mi ye agboye agboro ma so pe jesu na so pe mo nisi mo lo ni yen won ni jesu so pe won ni jesu so pe ani ma lo jesus said mo it was recorded that jesus said it was recorded won ni jesu so pe ta ba tin lo yen ati ivat ati win baba won ni yen won ni ma ki pe jesus na so iro oro paul lo nsi iyen clear paul lo so ti e direct to letter lo ko letter lo ko emi paul e ni galatians chapter 5 verse 2 now galatians 5 2 egbo to wi paul ni so mo yi pe iro ki e si emi paul se bo se wi ni o wi fun yi ni pe emi paul ni o wi fun yi ni pe emi so fun yi ni pe bi a ba ko yi ni ila ba lo kola krisi ki o ni ere fun yi ni o ko e ti ere jesu se mo ko ti paul so pe emi mo so be so aya qur'ani e se muhammadu so pe olorun lo ni ko so in to de ni o so ni pe emi o mi mu kan tuntun wa o be ni so fun won be pe ohun ti o se iwo gan o mo an to de le gan o gan o mo ihun te mi fi e se ni pe ko je olukilo to won gbangba fun won olorun lo so be muhammadu ko sallallahu alaihi wasallam e ma correct yen yo ma je ko ye won si mo ro ipe ara igara in to le ni o to ba ti simu laye orun e ti wo be ni in to the certain ni iya olohun in to certain ni igbadun olohun ke olohun mejiji lo certain kéèyàn wọnú ọlọ́run ó ṣùọ kéèyàn wà àlìjánu ọlọ́run ó ṣùọ ọlọ́run máa yà wọnú. káàlù onígbàlà mo nígbàlà méjì ló wà ìgbàlà táyé kò sẹ́ńtì òní tó ń bànú jẹ kódà mọ́tì mi lọ níyà ọlọ́run máa ń jà ọ́ lẹ́ẹ̀kan náà tí ó fi ẹ̀mí wọn lakalaka inu kojú orí ọmọ inu kojú orí aya inu kojú orí iṣẹ inu kojú ara rẹ fúnra ara ẹ kò sẹni tó free láyé kò sẹni kan láyé tó free pé mo free kò sí problem irọ́ ni o problem gbọdọ̀ wà bá wọn kristian máa ń tan ara wọn jẹ wọn ni all is well ẹ jọ ṣé lóòótọ́ ni all is well ṣé gbogbo ẹ̀ ló wẹ́ẹ̀lì irú òjò díẹ̀ tó rọ̀ yín sí kò wẹ́ẹ̀lì fẹ́ lómi bẹ́ẹ̀ni omi ti kúnlẹ̀ bí ó ṣe pọ̀ yí ó ń pọ̀ mi lọ́wọ́ ẹ bá ní all is well ṣé wẹ́ẹ̀lì fún ẹ gbọ́ mi yé àgbáyé òun ni òsín náà yín sí bóòrùn ṣe tún jáde yín sí ooru tó máa wúlẹ̀ ó ń láago ó fẹ́ alọ́run ilé yín sí orí kò ní jẹnẹrétọ̀ ẹ bá ní all is well ṣọ́ọ̀lù wẹ́ẹ̀lì so kò sẹ́ńtì wà láyé tí òní níṣòro tiẹ̀ tí wọ́n bá rán ìṣòro tá wa ń bá rán yìí níbo ló ti wá níbo níṣòro ti wá ṣáyé ló ń ṣe wá ní àbọ́lọ́hún ẹlòmíà ní ọlọ́run ò ṣe bí ọmọ èèyàn ló ń ṣèkà irọ́ ni o àti bí àti rẹ kò ṣẹyìn ọlọrun allah
se ni mu se olohun ke wa gan o alhamdulillah ta ba tola aye lo ya ku ko se ti o mo nu mu si bo lo ni se wa abi to lo ba tun ye gbogbo christian lo gbogbo ki aye lo nse eyan olohun o se bi omo eyan lo nse ta se bible lo so be ni bo lo ti ri ka pe be lo se ri Eja sabe wa Isaiah ori 45 ese ka onde ikeje egbon to wi emi ni oluwa kosi elomi kosi olorun kan leyin mi ke n to ma jo olorun ko so olorun mo di ani amure mo protect e mo da obo e bi iwa ko ti le ti mo mi o mo ni to ba mo o ni ton kan mi lo Olo ni iso wa ma so fun yen da o ma ra iso be ni o gba lura ta ma nse yen olorun iso wa mi ta ti ma ra iso eyin na ti lana olorun ko suso wa mi ta ti ma ra iso so that is a ma ra iso rara ni be ni ngba to ma ra iso olorun ti ma iso eme o ti ma ra iso me ko si wahala ma iso ra e yoba ni no iso wa ni mi ta ro pa ti ma ra iso kọlọ tún wá pa níbi tá àti máa ra aṣọ ọ̀tá ṣe ń sá fún bẹ́ẹ̀ni ṣé máa kọ̀ lọ́tá mi nísìn tí mo mọ̀ ọ́ ní ọ̀tá ṣé mo lè fọ̀rọ̀ mi lọ́wọ́ mọ́ láyé àwọn ọ̀rẹ́ mi yìí torí pé àwọn tó lọ́tá mi lẹ́ni ọ̀rẹ́ mi ni wọ́n lánàá o ọ̀rẹ́ rẹ jọ jẹ́ ni mo ṣe finú tán wọn o èmi yìí ní ìsìn àwọn ẹ̀yà ti jìnnà síra wa àwọn tí mo tún wá pè lọ́rẹ̀ kí ló ṣú ọ̀pọ̀ rẹ̀ mi ni wọ́n ọ̀rẹ́ tí ń gbé ní ọ̀tá ọ̀tá ìwọ fúnra ara ẹ kí ló ṣú ọ̀pọ̀ rẹ̀ lẹni yẹn láṣẹ gbọ́dọ̀ máa rí sáfù ọ̀rọ̀ máa ṣọ́rọ̀ kò sí mi ẹ̀kọ́ gan o ọ̀gá mi ọ̀gá wàláì mo kọ ẹkọ o káwá rìsáàfù káwá ní jókà bí. Mo kọ ẹkọ jókà gbọdọ lọ láyé lálá lábáìkà èmi náà tí wọn ní rìsáàfù mi ẹ sọrọ kan èmi ò wé kí ló wà mí ẹ gẹ́nà ní kí ni báyé tó ní sọ kókó inú ìrírí rè irọ́ ó jù bẹ́ẹ̀ lọ àìsàn sọ tọrọ inú ayé jì gan o lẹ́yìn àmọ̀là tọkà inú tó ń gbà nǹkan mí. Ó gbà nǹkan mí o wà láìta láì tó bá sọ̀rọ̀ méjì sọyọ kan tọ́jú kan tó kù ní mo fi tó kù sí torí kan tó kù yẹn jókà nìyẹn ijó tí yẹn bá jáde wàá lè lo eléyìí pọ̀méjì tí wàá wà lọ́wọ́ ẹ̀ ó ti dáràn ọ̀rẹ́ ẹ̀ tó níyẹn má finú tán o lè dọ̀tá ẹ lọ́la o bẹ́ẹ̀ni ọ̀rẹ́ ẹ̀ obìnrin tó mọ̀ yẹn tó yẹ láṣìírí ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀ kọ́ o ìṣègùn ọ̀rẹ́ tó bá ti mà ṣílé ó ti dọ̀tá ẹ̀ ẹ gbọ́ mi yé àgbẹ́ yé tó bá ti mú àṣírí ẹ ó ti di ọ̀tá ẹ wọ́n tó máa dọ̀tá ẹ a máa ṣọ́jọ́ tó máa kọlù wọn ẹ gbọ́ mi yé àgbẹ́ yé ṣé mo máa ń yízi pé ọ̀rẹ́ mi wo ṣóyún kínní mo fẹ́ kó bá mi tọ́jú ẹ ní o mi mọ tí máa sọ tó ń gbé mi nú jẹ́ kó jẹrà sínú ẹ o ó jẹrà síbẹ̀ má sọ fún o ọ̀rọ̀ bẹ́ẹ̀ni kejì láti tó sàṣírí wọn tó bá sọ fún pínrín wà láì ọlọ́run ló yọ mí yọ kan aláhàkúbárò bí àbá ti wà lẹ́wọ̀n ti pẹ́ ọlọ́run ní jẹ́ wẹ́rùn-ún alọ́síwàsí ní gbogbo má rántí ọ̀rọ̀ yẹn wà láì inú mi dé máa ń dùn alọ́síwàsí ní gbogbo mo wá ń bọ̀ mo á ní flataya mo ń lo pèrè yẹn gbà yẹn mo ń sọ̀rọ̀ bí i 15 years ago bá a ṣe wá ń bọ̀ táàmì wàá gúnṣò mo ṣàmì ìdẹ̀lẹ́ sọ àtàyà mo ṣe ń ní ìsinmi ó ní rárá tẹ́lẹ̀ mi ò ní. ẹ ṣáà ń blend lọ́tún ló sì ni. mo ń blend gan o tí bá ń travel kan máa ń balẹ̀ ni ẹ sọ àtàyà ẹ jù sí gbó ìní ìdí ẹ̀ tó yín máa lọ máa bọ̀ ìjọ tí mo á dé ìjà pé gbogbo ọ̀lẹ́ sọ àtàyà náà a lọ ṣe wá sí ní
otu nilu oko oloyun otu olomu ke mo wa lo ya moto lowo oko oloyun temi ni moto gba e mo lo ya moto kan bayi bi ka o wa gbe fun mi iyan wa le extra tire mo ni alaji emi egbe so ai boile mo ni ah mo lo so tu mi ile so emi e lo o ni no ko da o ki lo ti ya iblis e ko da o e fe so ale nbe sagwe gbogbo taye ese tuntun ni wa lai ka to de badan ikan de fo po allah o tu la shin lo abagbe swazi ale swamo ka to di oyo ikeyi tu fo po o se swamo aba wa ni ta sa mo wa la taya 2015 taye ti shamalamala e ba kosi kosi trade oko so lara e mo ndan ni bi o ndan ni abi gba kon para fun ba gbe si walai talai o lo si otu bo wale o lo si otu pa mode pa mo na pa ogo ya ko sa star mi ko re yin a mi yi lo ti fo and that was money I mean so we make marriage in Lagos tire we ko ba ba si gbe ile mo ma ni flat tire ara mo gbagbo en ti lo o oyo lo o mo en ti lo ti Lagos tire en si mo ti Lagos tire ni si ah ah pa esu ki sha go tu ti wa a o do ni ati si cousin ati si cousin mo gbe mi ni tele ko la mi ni jack ni mo to mi tele ngba da ni jack lo ati ni bi o wa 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 ja igiri to lo ni ki mama lati gbogbo awon ni flat tire no lo ma ni flat tire lodo ya laro mi de lesra mo sha wa bo lati gbogbo mo wa bo ti mo fi de ajegunle bi mi na ngule mo wa bo ko se bayi iro ajegunle ya laro do ya laro ni iro eh ni ati do ya laro ati de be ai de do ya laro ìhun náà ni ibi òun náà ni òun náà ni àìlórí aláró bí mo ṣe dé ibi ajégúnlẹ̀ yìí bọ́wọ́ kọ́kọ́ ṣe báyìí èmi ọ̀pọ̀lọpàá ni pé gbébọn sókè pé kí n stop meanwhile àánú fáágọ̀ kan gbà yẹn bẹ́ẹ̀ ni tí ọ̀nà ìmú ìbánirẹ́ fún wa gbàtọ́ parẹ́ election talent 3 yes ẹlẹ́yìn tinubu lọ parí jọ́nà lọ́hùn ó wá ń jamiu ẹ wá gbé mọ́tò kan fi ṣe dáwà àwọn ọkùnrin ní green and white ó dàbí mọ́tò ajá inú ẹ̀ làwọn boys wà èmi abubakri alaski and co àwọn mọ́tò tèmi mọ́tò ẹ̀ ń jọ ṣe gbigigbigi lọ ni bó ṣe wá dá mi dúró èmi bá dúró bá park mo kàn ní pé kò ń ṣe ọlọ́pàá ó lé ní ẹnìkan dúró bí ìkan dúró bí fẹ́ já fóònù mi gbà mo kàn zoom off ni gbagagbagagbagagbaga ìkọlọwọ ọrùn yìí pé mọ́tò faragun tó ń bọ̀ lẹ́yìn pé mọ́tò ìjọba èrò ni ó pé sáwọnú ẹ̀ nìyẹn ó ní ilé mọ́tò yẹn káìtì lọ́rọ́ ọ̀bù ẹ̀ ó wà lọ́wọ́ ẹ̀ kò mọ̀ pé mọ́tò ẹni ọmọ wípé wọ́n ti mú olèwànú mọ́tò wọn báyìí dọ́ńdọ̀ ìyá aláró wọn ni kí n park báwọn ti mú bọ́ọ̀lù tó fẹ́ rọ́ọ̀bù mi bó lẹ ṣe mú òun rè ó rò kí mọ́tò rẹ ni abámu bọ́lẹ̀ ẹnìkan sọ ẹnìkan ní ẹja jù látòkè kó kú dà kájú sódò pa láìta láì ọkàn mi ní irọ́ o má àlẹ́ pààyàn náà kí ló ṣe ìtàmàṣe kó má ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹja dé lọ́wọ́ àtẹsẹ̀ bẹ́rìtì díẹ̀ la fi dé lọ́wọ́ àtẹsẹ̀ wá gbèsègbè bíríjì lórí bíríjì mẹ́ ẹni tó máa tu ẹlẹ̀ pé a kàn dé mọ́bẹ̀ a kàn lọ ni ẹ jọ àwọn tá a jọ ṣe ń jọ́nà lọ́ngbọ́nà wà lẹ́nì ọ̀sìn máa ń bí ṣe bá ti dọ̀tá ara wa tí tá bá pa jọ́nà lọ́hùn ṣọ́nà ìsọ́kè mú pa yẹn bẹ́ẹ̀ ni o tó rẹ̀yìn ló lórí wọ́n á lọ wu lẹ́nì wọ́n á lọ wu kò kú tẹ rí jọ́kan báyìí o ẹni tó parí o o ṣojú mi wọ́n á lọ against ari tó bá ní ọ̀rọ̀ méjì
se ko sinu o o so mejeji o aye o da o ina yeji a so meji lo ro pass ko da dori iyawo to sile ina yeji lori awon omo to bi to le gba bole fun e no meji so yo kan toju eyo kan so awon ni mo po ni reserve mo ni emi ni oluwa ko si elomiran ko si elomi ko si olorun kan leyin mi ke to ma jo lo ko so lo mo di o ni ebure emi mo da bobo e bi iwo ko ti re ti ma mi amo ki o ba mo ani se gbe kude ki wo gele mo lati ma oru ani ma saka kiri ta ba mo ani se ru e ani ma saki aye mo tori pe amo tori pe ko ye wa laye seru e eh ki o gele mo lati ma oru be ni ati lati ma oru wa gbe ni ko si ere kan leyin mi si eni kan leyin mi emi ni oluwa emi ni oluwa ko si ele mi o ele mi mo dai mo le olorun le mo dai mo le mo si da okoko emi na mo da okoko mo si alaafia alaafia te n wa ibi mo se mo si dai bi ibi to be ni kankan wa olorun lo da emi oluwa je se gbogbo nkan wo yi bible lo so yen payo ki se eyan posho ki se eyan aje o ki se eyan olorun lo nse wa be ni se kan isoro wa ta lo lu gbala ngba e olorun ni tori pe oba to di lo ma ntu be ni olorun ni di eru keda tu lai lai won obi eda ah ah gati ise eru ya o mo bo se di ni abi se mo bo se di o won we di na kẹyàn bímọ owó ọlọ́run ni àìmọye cloning àìmọye IVF tọ́lọ́ba lò ní bí òní bí gbọ́ ẹni tí ò bá bí wọ́n ní alẹ́lẹ́dẹ̀ẹ́ níyàwó òun ó làbí ẹnìkan ń jò ní ó fọ́n ní gan ọlọ́run lé o ó ti fẹ́yàwó ẹ̀ for 15 years wọn gbọ́pọ̀ àwọn gbọ́pọ̀ ó dẹ̀ ló lọ ó ní láńlọ́ọ̀dù ó wá gba àwọn ẹni àwọn kan sílé kó tó súnmọ́ obìnrin ìyàwó ẹ̀ ó ti lóyún kó tó súnmọ́ ọmọ tí wọ́n á kúnlẹ̀ bíi mẹ́fà ọkọ̀ wa sáko ilé ọkọ̀ sá lọ ọlẹ́dẹ̀ ẹ̀ ní ẹni ìyá jami kí ló ṣì tó bá ọgọ́rọ̀ fẹ̀gbẹ́ kọ̀ kí ló dé aṣojú láńlọ́ọ̀dù pé a máa wò dìdì rìn ìwọ rí ò tún ṣe kọ́kọ́ tó pàdé ó ti fẹ́ láńlọ́ọ̀dù ti gbà ó ní máa sanwó ilé mọ́ máa gbé bẹ̀ ilé di ilé rẹ̀ bí ọkọ̀ ṣọlẹ̀ fóun ni nígbà bá tọ́mọ lẹ́yìn ọdún méjì olùwọ̀n ọ̀gbẹ́ni wá ìyá bátìmọ̀ báwo ni bàbá tìmọ̀ gọ ó ní mi rí mọ́ báwo dẹ̀ ní ṣé wàá ṣe tèmi àbí nítorí ni kí ọmọ mẹ́fà ọkọ̀ tó ní kólé bí mo jù ó fi sá fún ẹ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀rọ yá ló bá ń fẹ́ o ọlọ́run gbọ́ nírètí pé kó lè ọlọ́run gbọ́ ọmọ ẹ̀fà lálọ́ọ̀lù ló tọ́ wọn dàgbà àlọ́ kíbi àrò láì fi ẹyọ kan fún un tó ń kú láàkúbárò àwọn ọmọ tó tọ́nà jogún ilé aláàkúbárò ẹtí àti ìwà sá lọ ọlọ́run ni aláàkúbárò àṣẹ yóò wù ní aláàkúbárò lórí jẹ́ pé gbogbo ohun tó bá kọ ẹ máa dúpẹ́ fọlọ́run alhamdulilayi ha ṣé bá alájókòó yìí tátẹ́gùn fẹ́ sí wa bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n èsì ọlọ́run bóyá tutù tutù lólóló àsọwọ́ ẹ tó bá ń ṣàárẹ̀ ò lè jókòó báyìí tó bá ní ibà wọn bí ẹ dáa kí ọ̀lẹ́ má ẹgbẹ́ ìrọ̀lẹ́ òórùn ti máa wọ̀ bẹ́ẹ̀ ni so ó yẹ kó gbádùn atẹ́gùn ó máa dòdì lára ẹ̀ òtútù gbà àwa tó ẹ kó dìdùnnú gbọ́dọ̀ ni pé
olugbala olorun ni se o olugbala taye olorun ni e ba ko anja wa 10 source yunus verse 1 lo se e gbo to lo wi wa in yamsaka allah bi durri fala kashifa lahu illa huwa olorun ni e wa ayin ten pe jesus ni olorun ten pe jesus ni olugbala sori olorun ni e duro na wa in yamsaka allah bi durri bere ni o pe ti ma fo won ra gba yan kan mu ti mo da don si lengba ti joro orunsun ti joro mo bi to ja ota ti nkan ko se daada ti o la kojo o se nsun le ore leni lo so ta to ta lola baba la kala ala kala tun wa re ko jo gbadun ọlọ ni ti ba se be fun yan kan fala ka shi fala o illa huwa ọlọ ta no bi da ibere ni o ta no bi da nu yin ibere to da ko gbe ku o ti ba se mi na ti mo fi be ma akbar le be ni o e da man da allah akbar allah akbar ọlọ ya gbo lọ ye amen sẹ́gbẹ́ ta bá gbọ́ ọlọ́run yé wà láì à ní pọ́blẹ́mù wàhálà ó dín tó ní yorùbá sọ̀rọ̀ kan wọ́n ní ijó tí wèrè bá òkú òun ya wèrè igi ẹ̀ ló gbádùn bẹ́ẹ̀ ni àlàáfíà dénú àlàáfíà dé pé a kí mo wọ̀ yìí kí lélẹ̀ yọkàn ẹ̀kún yìí ó gbádùn nìyẹn àlàáfíà dénú bọ̀ sí tara wá tí sàn ṣáàṣì máa ògùn lọ́wọ́ ló ń ṣe mí ẹnìkan ló wọ́n ṣọ́ọ̀bù mi tí ì ṣe tà ṣáàṣì máa rò bẹ́ẹ̀ wọ́n wọ́n lẹ̀ fún mi ni ọjà mi tí ó tà ìyálábáyátá tó ń tajọ́ ń tà kankan náà ni ò jẹ́ kí mi tà ọmọ alágbájá ní lárí ju tèmi lọ ọlọ́run ni ipò tó lọ́n bá tó ẹ sí gbà fọlọ́run sẹ́ ẹ̀ torí ipò tó wà yẹn wọ́kọ́ ló ní ipò onípò ló wà kó o kọ́lé kò yẹ kó o kọ́lé torí ò da táwọn tí ò kọ́ ìwọ́ tó lọ́pọ́lọ́ ìwọ́ tó lè fìdí ìkòkò o ìwọ́ náà kọ́ náà pẹ̀lú òun máa gbọ́dọ̀ ló wá ń gba bá manager ṣiṣẹ́ ló ń gba accountant ṣiṣẹ́ ṣé pọ̀ ẹ ló wà yẹn ni àbí tí wàhálà bá di o sì wà lọ pé ta ni mo ṣe ẹni wá yé mi ó ṣe máa jé mi ìwọ ń ṣátáàdì ó ṣe máa jé mi ṣé ẹ mú ṣátáàdì ó ṣe máa jé wọ ló máa kàwé ṣe jẹ wọ ọwọ kàwé wọ wọ rí ó ṣe máa jẹ ìwọ ló máa fẹyàwó sílé ó ṣe máa jẹ wọ ló máa lọkọ ṣé o dá ajá ohun tí o lọkọ lọ ni oṣù lórí méjì àbí wọn láàká ìjú lọ ṣé bọ́kọ tó fẹ́ òun ló kọ ọlọ́gbọ́n tó fi rí imú mọ́lẹ̀ ẹni tó wá kọ́ ọlọ́gbọ́n ò rí kò rọ́gbọ́n èlò fúnra ẹ̀ dàárọ̀ yìí aláwọ̀ akpọ̀rọ̀ ẹni ó kọ́ ní ṣẹ́gun kò rí imú kò rí lò ẹni àwọn akọ́ńṣẹ́ ló di mílíọ́nìyà ẹ̀ náà ẹ wo ọkọ̀ olóyìn náà ọkọ̀ olóyìn fúnra ara ẹ̀ àwọn ti fẹ́ sọ méjì lánàá nìyẹn kò sásìkò ọjọ́ ti lọ ní ẹ̀ náà ìjọ tèmi àti ẹ máa sọ̀rọ̀ tako máa sọ̀rọ̀ ẹni tó kọ́kọ́ lóyún iṣẹ́ tó kọ́ níṣẹ́ ìṣègùn iṣẹ́ ìṣègùn tó kọ́ yẹn gangan òun ló ràn bàbá yẹn lọ sí mọ́kà allahu akbar ló padà ọmọṣẹ́ ràn ọ̀gá yẹn lọ sí mọ́kà ìjọ tọ́ga ti ń ṣiṣẹ́ kò rówó mọ́kà rí kẹ́ máa wọ ọlọ́run ó lọ ṣe é ṣe nìyẹn allahu akbar lágbájá ga má lé o torí tó bá ní kó wálẹ̀ ìwò sì ní ga láéláé bẹ́ẹ̀ ni bóyá ara tiẹ̀ lọ́wọ́ sí fẹ́ gbé wọ́n ga ẹ tó wà lókè tó fẹ́ fà ṣọ̀pẹ́ wọ́n máa lọ́lẹ̀ ní ẹ̀jẹ̀ tì mí àgbáyé o ò ní fẹ́ jáyàn wálẹ̀ kó máa lọ sókè kò pọ́síbù torí ò ní fẹ́ wálẹ̀ kó máa ṣe báyìí òun ti lóòkè nìyẹn bọ́ọ̀bàjá rẹ̀ wọ́n náà gbọ́dọ̀ wálẹ̀ orí rẹ ni ó sì tún jábọ́lé alẹ́ wàá jábọ́lé ẹ lórí sálẹ̀ náà lọ́tún wàrà ẹ
aya wa ba ye ban ban aya oni ta o allahumma amen ma le pe anybody o amen bo lo se kan lati eniyan o yesu ona ba fa lo lo yi ka dara ti eniyan allah akbar wa wa gba fo olohun latara e wa gba fun dajo olohun latara ti ara e Oloni wa in yamsasika Allahu bidurrin fala kashifa lahu illa huwa Oloni ti ma gbe adan oko bayan ti mo fi emi e ti mo rogoro lamu ta lo le gba le lowo emi Oloni ti ba se mi na wa in yuridika bi khairin fala Oloni to bi na li fadlihi Ọlọrun to bi to Allah akbar E bo si clear Ba ba si gbo ile yi ani soro mo Ah ni wo lu gbalaka Awon ta wa ba so lawon Christian To ma dan ile awon mo Eni ko le gba leyin Olorun Be ni Se wo ka Bible e ni Se Bible o so be ni In to clear Isaiah 43 verses 10 and 11 e gbo to wi bayi ni oluwa wi eyi ni elori mi ni oluwa wi ati eyi ni elori mi oluwa wi ati ranse mi ti mo ti yan ye am my witness says the lord am my servant whom I have chosen ki e yi ki o le mo ki e le mo ki e si gba mi gbo ki e le gba mi gbo ki e si le ye yi ri gbo ye yi pe emi ni emi ni a ko mo olorun kan saaju ni ki olorun to ma jo olorun o ma se o allahu akbar olorun ma ja so ka to so nu o amen se si ma ronu gba mi ma si so nu ronu Allah akbar. Mi mo bo se won na ri. Ma ro pe ka to de mi ta wa ibula tin bo na. Ibula n bo wa. Ki la nje nbe. Ka to da ita ira wa ise. Mm. Bula tin bo. That is to say ko lo to ma je Olorun ki lo wa ngba yen. Mm. Se o pe Oh Allah, ase ro ri aye ni pe zero lo ma nsaju 1 bene iro olorun na niyan o from nothing to something ni o allah akbar e gbo mi ye agboye ibe olorun zero ni lodo ti wa ti lodo tara e na allah akbar we fi won wa so zero to 1 is 1 1 o le daju o ni se ma n ko ẹ tawọn to n se sunna lọjọ meje ọjọ meje ko le se ọjọ mẹfa ni o ọjọ mẹfa le se awọn baba to fi sijọ mẹjọ na ri mu ẹ jẹ n to fun yin na o ijọ ta ba bi ọmọ zero awa nijọ yẹn ẹ gbọdọ kakunjọ ko sinu ọjọ o gbọdọ sunrun 24 hours ko to pọjọ kan ẹ gbọ mi ye agbọye lọdọ ti wọn ti pọjọ meji pọjọ kan ni ta bá bímọ ọjọ jímọ o gbọdọ sunrun jímọ tó sátọdé o ṣe pọmọjọ kan nìyẹn o ṣe sunrun àkọ́kọ́ àṣẹ wa ò lè dá dúró ó ní invisible sin. ẹ gbọ́ mi yé jimọ̀ yẹn zero hour ni kò sínú ọjọ́ tẹ́máka ẹ jọ ọjọ́ méjì ẹ̀bọ́jọ́ bọ́ sí ìjọ jimọ̀ náà ni ìjọ méje náà ni jimọ̀ àkọ́kọ́ yóò sínú ọjọ́ jimọ̀ kejì lẹ máa kà tọ́ bá ní sunday to sunday 7 days ni. Yeah. Àbí ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ni sunday to sunday sí sunday to sunday náà bẹ́ẹ̀ni alawa n pè ní ijọ mẹjọ ijọ méje ni irú ẹ̀ ní ìsìn zero hour ni bẹ́ẹ̀ni kò sínú ọjọ́ tamaga mọ́ ọ̀sẹ̀ tààmù mọ́ ọ̀sẹ̀ tààmù kò sínú ọjọ́
Tama se jinjo Monday lo se jojo alakoko. Awa kawo Sunday ojo meje ni yen. Mo gbe mi ye agbe ojo mejo tan baba gbe kale oni authentic ori awon agbalagba o la disana bi de lori sallallahu alaihi wasallam pe omo yan so run ojo meje ke to le so ni suna awon ton se ni jo mefa so mefa ni o won so miscalculate ni o Eyin ni eleri ri ni Oluwa wi. Bẹni, ati ranse mi ti mo ti yo. Bẹni, ki eyin ki o le mo. Ki o si le gba mi gbo ki o si le ye yin pe emi ni, emi ni. A ko mo Olorun ko seju ni. Ki n to ma jo Olorun. Ko si n to pe ani ma ronun se. Pe ki lo wa tele. Odo, odo ni. Tama to ku omi ta wa yi ni wo la tun lo na a mo bi ati nbo but a mo bi ta lo Allah mari so ni koni kon jo ni koni e su bi bi e bo mi re iwa ji la la ba iwa mi lo eyin la la ba iwa mi lo mi o ma wale wale mi o abi azi bole o na change e wale bole o lo o mo wale bole o be ku wa pa ni o na bole owo mi wale bole owo mi o pada ni motimo abi motimo emi ni e ko lo go wa tun ko lo go ra o bole nu yen o bole nu yen owo mi o wa owo mi o wa ni motimo ye o emi si mo mo ti mo eh iwaju lo ko wa mi lo iwaju ni ko ise iwaju lo loko iwa mi lo mo ti mo ko lo loko iwa mi lo emi si mo mo ti mo awon lori eh a akuri won kere gan olohun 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 mo won ko ju mo won fa olohun ni emi ni won ni ma o pe ibi ta ti nbo ko se nto mo a ko mo olohun ko seju mi ibi ta n lo amọ amọ daada o kan le ru wa loju bẹẹ ni n to ruju ni pe ta lo debi e bori ta lo kuri ta lo rọrun lo ruju bo ti mo ba wa nigbagbọ so Olorun ko ni ruju bẹẹ ni to Olorun ti se exam o de answer ma so fun yi Allah kwa lo laminated brain ni won laminated brain opolo to ti fi laminated brain so kini je ma binu sa ma binu wa lawyer to ba je christian o ma n dun mi fun won gan o ma n dun mi gan bi ba won se win ni ejo court na eh bibeli ko lo n ka nbe eh no ah ejo fi n tari joji tari na o abi bre to fi win ni ejo ko fi ka bible na bí ago ní faya torí pé in tó jẹ́ kí àwa dúó déédé kẹ́mi tèmi balẹ̀ ni pé àìdí àtúnwí ka báìbù tí mo fi rí báìbù gangan ni mo fi rí pé eléyìí ò bẹ́ sí wa lọ ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ ayé bí ẹ̀ ń gbà bẹ́ẹ̀ bó torí pé púpọ̀ wa àárí bẹ́ẹ̀ yẹn tolari challenges challenges lo ma ye ki on jigiri eyin kan ni mi o gbadi sigbo mi se ni gbadi sigbo iro tun niyan o re mi niyan adisi to ba ta ko qurani la gbodo gbagbo pe olorun so bayi olorun bi ninu to so apo ara eni mi so bayi agboro furasa disi yen ka ye wo sanu bi le so be sa tí wọ́n sì ayà gọ́nù kùránì ọlọ́run tí wọ́n lọ bá dá ọ̀fẹ́ inú ẹ̀ sọ máa gbá iṣẹ́ ohun ẹ̀ mú bẹ́ẹ̀ni máa fàjà máa pa ẹ̀ dànù bẹ́ẹ̀ni mi ràn sí ayà ẹ̀ mọ̀ máa wà ẹ̀jẹ̀ ń wà máa wà ọlọ́run ti máa sọ̀rọ̀ àmì gbà ni ẹ̀ ń tó sọ ẹ̀ irọ́ ọlọ́run máa já aṣọ ohun ẹ̀ dànù
eja lorun si lo emi ni olorun soro anabi ko danu e de furasi awon ta wa nba wi kini yato awa ati won gba yen ikan na ni wa eja se laaka e eja ro kini nko be si wa o je ka lose awon mo wa to ri pe awon obire ta foju rinu iru fi n gba won mu be ni ta foju commonize to ri won le ja won e kini go de wa nu awon omo niyan ko iwo se lagiri to ko lagiri buruku to ba gba oro kan to le fe wa ko fa gidi jora eku me na wa da se rough a se ma wa lo ja enu je le ni wo kan ato lohun e wa lo ru wa lo ru so ko du ni pe a ma lo daro e ja ko gbe yewo na eh emi ni a ko mo olorun kan saju mi ke to ma jo olorun ko so olorun be ni e pe ki o si wu leyin mi nigba ti mo si wa njo olorun ko se to njo olorun mo o emi ani emi ni oluwa ani emi ni oluwa ati leyin mi leyin mi o ko si olugba la kan e to le gba yin le o si leyin mi olorun kini qurani so kini bibeli wi se ko jora won ni olorun le mi olugbala olorun lo so bibeli na po ni olugbala ina we oniwaasu ecclesiastic chapter 7 verse 14 egbon to wi ni ojo alafia ni ojo alafia meyo ojo to ori je ojo to ori mu ojo to ori na ojo to ori lo mayo ati ni ojo ipoju o gola sugbon ni ojo ipoju e ma gbo ronu wi pe mo nbo ye lorun a ma se mistake kan e sawo olorun o de fe ko lo nse e lore ko ma wa bo ma bi aso olorun ko da o tori ninu sura kan qurani sura to dua lowo gbeyin olorun ni fa ma bini mo ti lo da fa fa adis fa amma bi ni'mati rabbika fa hadith olorun wa muhammadu sallallahu alaihi wasallam fi ore mi won saye fi awon eyan bo awa le ni o yoruba loko ba wa o ise ni bata ti se ni bata adowo bo je won ko wa ni awun ni owo to ni bo ni fun yan won ni won esi be ni je ka ye mo ko olowo o wa lawon isoro ti eni ye tori pe ta ba mo po olowo a ni le fadu arun e lowo po lo ma je otosi mo be le mo ri ba se oba lu yusufu alaye lo ba forun ke won amen ma ba ku ni evas masha agbadun ko ni si te ri yen agbadun re ni baba inu gbo ni tele o inu gbo kijikiji iko ta pade ni program kan ni central mosque emo se wa si gboro ni se mo ni baba ni afa mo fe ri ko le fun mi card won Allahu akbar ba ti mo de be ti mo ba do temi lorun o gbala ja oko to ku o lo sanu won gan o mo de ba mo ri igu oti lo mo go go abi mo si le ya ni se bi mo nbo sa ba gesman mo be air bus ma sa Allahu akbar o wa l'office mi ma si leya ba wole mo ni ma binu sa o ara mi o ba le bi ti mo joko si o da bi ile na ona ile na ke mo ni be ni sa gugu te ku jo yi ile na ni o wa ni a o ni ki ma binu mo ni e se mi o olorun le se tori ka ta oti
ewo ka mu ti ewo ni ode ise ola na omo only but igba ka ma ko di adugo yi inu opo kijikiji ni awon wo pe ki la won le fi empower to wa ladugo yi to le ti mo wa fun won la bi be tori ile ko gidi inu opo aba la won se wo pe in to man saba ataju won ti ni la won se gba dealership a ma wa nja fabule kan kan pe te ba ta tun e ko wa lada ki won ri o ti yen ta ni kia kia won ko wa mi bi se dilu ti mo ri yi o Allahu akbar mo ni baba ni yan yi da looto sugbon se le fi ito fogbe ko ti le mo ole mi mi de bi mo o te ba che business e ma mi ni wa yin wa mo o e ki mi mo yin tele ele ni wa yin wa akoko kan is bi de bi na e si ni wa yin mo ele lo gbe imi to dun mi si njo yen wallahi ko ye ko moto yin na ti soro mo se lo mo se bo Allah akbar ni de lo lo yo ti won so yi iya oju oju e lo o wa soro oju e lo mo ti ri nkan kola if you don't like me dey agogo ko ma ri mi niyan o o mu mi wo yara adua e Allahu akbar yara adua o mu wo be mo a ri aso ara kaaba wal aso kaaba gogo mo ri me to tele bayi mo ni a mo aso iri o ni mo si le riri na mo ni kaaba ni o lo ba won ge wa ni subhanallah o so wo e ni won ji ge wa ni gbogba ti o di pe olodun je ki ku sunmo olodun ti raniyan e gbogbo to lo dispose o ka gbe danu ni to ijo to lo ku ti mo de be mi ba gbo se yo kan be mo Allahu akbar to mo pa lojo to ku mo ni a oyin ori ko to wa lawo ti mo ti le ko to ku Allahu akbar mi le pe yes ko so ti mi mo lo to mo lo ni pe ni ojo alaafia ni ojo alaafia meyo je kinu edun ma yo sugbon ni ojo iponju o si wa la ba de roni pe bi olorun ti de kini be ni o de keji na pelu olorun to se akoko to ba enu je ko na lo se enu to dun enu yi o isa ye o bible ni mo nta o maye ji pastor gba e mo o maye ka fa gba e mo o osogo lo nse e o aje lo nse e olorun ni o olorun ni gba e mu kaye tu ele Allah olorun si ni tu ele kaye gba e mu won to be Allahu akbar mo to yi pe ati fira wa sabe won ibale si pari oro kilo ri won ni eda to ba lohun ni sin lohun o sha se o to lohun ni o mo sin o ma sin to ri pa beru olohun la se beru oso ataje beru lebo logun ta ba beru olohun wallahi oso ni je okan loju wa temi no ti kun to mo e tun fi kun ni o mo build mo ni o olohun ko se olosode yen minor loro waju mi alajede yen to hell lebo logun ko get out olohun lasan ni won olohun olohun lasan ni won to ba fo mi olohun ni be do dun mi olohun ni bi mo sun olohun ni bi mo ji olohun ni bi mo ri je olohun ni bi ri je olohun ni allah wa akbar ijo sin ni du je ngba je olohun ni allah akbar mi olohun se ni bo ni bo lo se mi Allahu akbar mi o ti asa mi o asasi ko je kokoro loju mi o le sa ko je ko je o gbo mi ye mi ta fun se ma ba o mi ta fi olohun si la ma ba bo ma ni ke mo ni je jesus la dara ti gba wala leyin olohun o na je wo ẹni ẹ wo ẹ tó fẹ́ gbọ́ wàhálà tí ò lè bá a sọ̀rọ̀ ká gbọ́
se n to rorun ju ni pe ah e ma ku ise tawo je ba to ti mu ti ko ma mu ti mo e try o jesu o to be ko le ri se awa de ma nse lekan to lo ma fun wa se a de nse jesu e gbo mi ye agbo ye tabaka oye to ti gba islam latodo owo wa kolonka ti je bi ku laye ko convert da ti convert laye Allahu akbar te ku tori pe ko la nse ni olon ni jesu lo lagbara e en to ba ginu john 11 jesu ti awon eni o ti re wa sugbon ko gba to ba lagbara sugbon ko gba to ba to gba wahala sugbon ko gba ni abi o ko so ah o ya gba ko le gba ku to be wa ri ti se jesu gan awon eyan gba e so gba e gba mi ye so igba la ma bere lata ko ba yan so ko le tele e o gba la niyan bo o le mi e jesu no de so be ninu john chapter 6 verse 44 to rasiko jesu ifu ayibe won pe eni keni ko le wa si odo mi eni mo le se wa su lati aro ini di aro ola keni ko ma tele mi eni keni ko le wa si odo mi bi ko se gbe baba ti ran mi be fa je wo lagbara se to ma gba e la niyan en ti o le wa su ka tele lo ma gba wahala lowo kini tori ko rita ye gba yo sha ri torun gba ona le pari oro ninu john 5:30 jesu ifu oyi gbe emi ko le do ko se fu olara mi ni jesu so wi pe owo ko to be emi ko le do ko se fu olara mi o ti pari oro ohun da ko se leyin olohun bi mo ti n gbo mo n dajo so se si o da ko ko se lo ma gba wola ko le gba ela o jesu eso olugba la o olohun ni o gba wala o jesu ko o e ja lo yi igbagbo yen pada ka ma wa tun orin yen ko Bani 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 alalo bani la faraye bani bani alalo bani la ori o eni to to ne igba lo ye ka foro lo ju pe bani bani alawo ya agba mi bani bani jesu le bani la bani bani mo le bani la ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ dá ju pé bánibáni aláwọ̀ yára gbà wá ṣe jésù tó bẹ́ẹ̀ o kò lè bẹ́ẹ̀rín bọ́dì là ó náà lè jẹ́wọ́ nígbà tó fẹ́ kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ lọ́njọ́ òní pé wọ́n lòun lòun padà bọ̀ wọ́n kó wa lọ jésù bá bẹ́ẹ̀ mọ́ tẹ́ ń sọ ni ẹ gbọ́ bó ṣe gbé nínú mark chapter 10 verse 37 nígbà náà mark 10 from 35-37 ní àwọn ọmọ jacob àti johannu bẹẹni àwọn ọmọ sẹlẹlẹ méjèèjì sì wá sí ọdọ jésù ṣe ń gbọ sórí yẹn wáyé fún òyìn pé wọn sọ pé olùkọ́ni olùkọ́ni àwọn ń fẹ́ kí wọn kí ń ṣe okòó tí a bá ń bèrè lọ́wọ́ rẹ fún wa kí ń tá a bá ń fi àbẹ́kọ̀ọ́ ṣe fún wa jesu bi wọn lè pè é ǹjẹ́ kí lè ń fẹ́ kí èmi kí ó ṣe fún yín kí lè ń fẹ́ kí ṣe fún yín wọ́n sì ń fún yín pé kódà ló ń pè é fi fún wa kí akẹ́ lè jókòó lè jókòó ọ̀kan ní ọwọ́ ọ̀tún rẹ lọ́tún àti ọ̀kan ní ọwọ́ òsì rẹ sí nínú ògo rẹ bẹ́ẹ̀ni ṣùgbọ́n ṣùgbọ́n jesu fọ yín pé ó dáa pé ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin bẹ̀rẹ̀ ni ẹ̀ mọ tẹ́ ń bèrè ni ìjẹ́ ọ̀hún pé ìgbàgbọ́ oúnjẹ náà lọ ni pé olùgbọ́lá ni ẹ̀ tá a gbà ẹ gbọ́ gbà wàhálà o gbà wàhálà ẹ̀yin kò mọ ohun tí ẹ̀yin ń bẹ́ẹ̀
àwọn tẹ́ ń sọ. Ǹjẹ́ ó lè jẹ́? Ẹ̀yin lè mú nínú àgbò tí èmi ń mu. Ó yanjú wàhálà fẹ́ ṣẹlẹ̀ sí mi tọ́lọ́ fẹ́ kàn mọ́gi ṣó lè kẹ́yìn náà. Tàbí kí ẹbí bantísì mi sọ ọ́ mi bantísì mi bantísì. Gbogbo omi àwẹ̀ kù mi ṣe lè fi wẹ̀. Wọ́n rí fún orí pé àwa lè ṣe. Àwa lè ṣe. Omi àmukù àmú ayọ̀ lórí igi ni pẹ̀lú ẹ. Jésù fún ọ wípé lóòótọ́ ni èyí yóò mú nínú àgbò tí èmi ń mú. Ó ní ìwọ̀n yín já. Àti bantísì tí a ò fi bantísì mi ni a ò fi bantísì. Ṣùgbọ́n láti jókòó ní ọwọ́ ọ̀tún ni. Láti ìjọ ọ̀dájọ́ kẹ́yìn kan jókòó lọ́wọ́ ọ̀tún. Àti ní ọwọ́ òsì mi. Ọ̀dọ́ lọ́wọ́ òsì. Kìí ṣe fún èmi ti kálára mi láti fi fún ni. Kí o lè rí tàmí ìlú mi tó bẹ́ẹ̀ o. Bí kò ṣe fún kìkìdá àwọn tí a ti pèsè rẹ̀ sílẹ̀ fún láti ọ̀rọ̀ bàbá mi wá. Ọlọ́gbàlà. Ọlọ́ ni. Jésù ò tó bẹ́ẹ̀. Àní máa sọ pé gbanigbani. Alàlú gbanilá. Faraye. Gbanigbani alàlú gbanilá. Orí o. Ẹni tó tó lè gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ó ṣe mistake. Gbanigbani aláwọ̀ yá àgbà wá. Orí pé gbanigbani sí òde gbanilá. Ẹ jẹ́ kí wọ́n gbọ́. Gbanigbani. Mọ́sọ̀ òde gbanilá. Wọ́n tó bẹ́ẹ̀. Ẹni tó tó lè gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ó dájú pé. Gbanigbani aláwọ̀ yá. Ẹja adúró báyìí ṣùgbọ́n àánú rọ̀bí ká. Rẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ ṣe ṣẹ́mẹ́rẹ̀ ṣe fún ọ. Ṣẹlẹ́mẹ́ lẹ́nu bí ṣẹlẹ́mẹ́ lẹ́nu bí ṣẹlẹ́mẹ́. Wọ́n á ń bẹ̀lẹ̀ láì rọ̀bẹ̀lá àlẹ́mí. Allah Ta'ala Ishe Eleda wa Allah Ta'ala